Ẹ̀yin èèyàn wa, ẹ káàbọ̀ padà sí ìkànnì Ojúlówó Yorùbá láti tẹ̀síwájú láti máa ka ìwé ìrìnkèrindò nínú igbó Elégbèje tí a ti ọwọ́ G.O. Fágúnwà kọ. Ẹ má gbàgbé wípé òǹkọ̀tàn òun ni ó ń sọ ìtàn bí ìrìnkèrindò, bí òun ṣe gbàlejò ìrìnkèrindò, bí ó ṣe wá tí ó ń sọ ìtàn ìgbésí ayé rẹ̀ fún òun, ibi tí bí bàbá rẹ̀ ṣe rán jáde kí ó lọ mú àbúrò rẹ̀ wá. Kó tó dé, bàbá rẹ̀ ti kú, ikú bàbá rẹ̀ dùn gan-an, ó lọ, ó banújẹ́. Lẹ́yìn tó ṣe òkú bàbá rẹ̀ tán, ọba wá ránṣẹ́ sí i, ó ń wọ ẹ̀wù lọ́wọ́ pé kí ó lọ bá ọba. Ó ti wọ ẹ̀wù tán, ó ń lọ sí ilé ọba, ààfin ọba. Ó ti wọ ẹ̀wù tán, ó lọ sí ààfin ọba. Ibẹ̀ ni a bá ìwé kíkà wa, ìrìnkèrindò nínú igbó Elégbèje, ibẹ̀ ni a bá kíkà rẹ̀ dé. Fún ẹ̀yin tí ẹ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́, ìkànnì Ojúlówó Yorùbá náà ni ẹ̀ ń wò. Ẹ ràn wá lọ́wọ́ láti tẹ̀lé wa kí a jọ máa gbé àṣà, ìṣe àti èdè Yorùbá ká jọ máa gbé lárugẹ, kí a gbárùkù ti ara wa kó má bàa bàjẹ́. Ó dọwọ́ mi, ó dọwọ́ yín. Fún ẹ̀yin tí ẹ bá ní ìwé ìrìnkèrindò nínú igbó Elégbèje, ẹ mú jáde kí a jọ máa kà lọ. Fún ẹ̀yin tí ẹ bá ní, ẹ máa fi ọkàn, ẹ máa fi bá wa lọ. Bí ó bá tẹ̀ ṣe rí ní ọkàn yín, ẹ jẹ́ ká máa mọ̀ ní abala àríwísí. Ẹ sì dákun, ẹ bá wa pín fọ́nrán wa, ẹ bá wa pín káàkiri kó lè bá kan àwọn èèyàn tó pọ̀, kó lè bá kan wọn lára. Ẹ ṣeun, a dúpẹ́, ẹ máa bá wa ká lọ. Bí mo ti ń rìn lọ, inú èmi náà ń dùn. Yíyẹ́ tí wọ́n ń yẹ́ mi sí, àfi bí ẹni pé mo jù báyìí lọ. Ogunlọ́gọ̀ àwọn tí kì í bìkítà fún mi ni wọ́n ń dọ̀bálẹ̀, tí wọ́n wí pé kẹ́ ẹ pẹ́, kẹ́ ẹ pẹ́, tí èmi náà sì ń kí wọn, tí mò ń ṣe ọkú, ọkú bí àgbàlagbà. Òmíràn nínú àwọn obìnrin ilé wa tí wọ́n ń ta ọjà lóde, á wá síwájú mi, wọ́n á kúnlẹ̀, wọ́n á tú gèlè wọn, wọ́n á máa fi orí balẹ̀, wọ́n á máa yẹ́ mi sí. Ìyàlẹ́nu ni ó jẹ́ fún mi nígbà tí mo yọ sí ọba, tí ó sì dìde lórí ìtẹ́ lẹ́sẹ̀ kan náà, tó wọ inú yàrá rẹ̀. Ṣùgbọ́n nígbà tí ó wá pẹ́ díẹ̀ tí ó padà dé, ni àwọn ìjòyè rẹ̀ wí fún mi pé yíyọ tí mo yọ nínú ẹ̀wù ẹ̀tù tí mo wọ̀, mo jọ bàbá mi tó bẹ́ẹ̀ tí orí ọba fi wú, àti wípé nítorí èyí ni ọba ṣe wọlé tí ó lọ sọkún, nítorí kò gbọdọ̀ sọkún lójú gbangba. Nígbà tí ó dé tí ó jókòó lórí ìtẹ́, èmi wà lókèèrè. Nígbà tí ó jókòó tán, ó bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ sọ. Ó ní, súnmọ́ yìí, ìwọ ìrìnkèrindò ọmọ mi. Mo súnmọ́ iwájú ìtẹ́, mo dọ̀bálẹ̀. Ọba sì tún bá ọ̀rọ̀ rẹ̀ lọ. Ó ní, ìrìnkèrindò, èmi ni mo pè ọ́. O kú ìnáwó òkú bàbá rẹ̀, o kú àsẹ̀yìndè, kí Ọlọ́run jẹ́ kí ẹ̀yìn rẹ̀ dára. Ó yà mí lẹ́nu bí bàbá rẹ̀ ti ṣe bẹ́ẹ̀ kú, nítorí ní kété ìgbà tí ó fi máa kú, ó wá sí ọ̀dọ̀ mi, ara rẹ̀ sì le dáadáa nígbà náà. A tilẹ̀ sọ̀rọ̀ tí ó pọ̀, àfìgbà tí ó sì tó ọjọ́ 5 lẹ́yìn rẹ̀ tí wọ́n mú ọ̀fọ̀ rẹ̀ wá bá mi. Ikú rẹ̀ náà dùn mí lọ́pọ̀lọpọ̀, nítorí Oyíndayépọ̀ kò jẹ́ bẹ́ẹ̀ lára mi. Kì í fi ọ̀ràn mi ṣeré. Bí ó ti wà ní ilé rẹ̀ nì, kì í ṣe kí ó má wá bẹ̀ mí wò ní ààfin yìí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Torí wọ̀nyí náà ni mo sì ṣe pé ìwọ ọmọ rẹ̀ ìrìnkèrindò lónìí, wípé kí o má jẹ́ kí orúkọ ilé yín bàjẹ́ o. Ní ọjọ́ tí bàbá rẹ̀ wá sí ìhín gbẹ̀yìn, ó kó ó rò bí ó ti jẹ́ pé òun ṣe sí òun, tí òun hùwà ọmọ dáadáa, tí ó fẹ́ràn òun dé góńgó, tí òun náà sì fẹ́ràn rẹ̀. Ó wí fún mi pẹ̀lú bí ó ti jẹ́ pé gbogbo oògùn tí òun mọ̀ ni òun ti fi kọ́ ọ, àti pé gbogbo ọgbọ́n inú òun kò fi ọkàn pamọ́ fún ọ. Ó sì tún wí fún mi pẹ̀lú bí ó ti ṣe jẹ́ ohun ẹ̀dùn ọkàn rẹ, ìwọ ìrìnkèrindò, pé o kò lè bá àwọn àkàrà oògùn lọ sí òkè Láńgbódò tí wọ́n lọ láìpẹ́ yìí, nítorí ibi tí òun rán ọ. Àti pé nígbà tí o bá ti ibẹ̀ dé, ọkàn rẹ yóò túbọ̀ gbó láti ṣe bí àwọn ẹgbẹ́ rẹ ti ń ṣe. Ní ìsinyìí wá yìí, ìrìnkèrindò, ọ̀ràn mìíràn ti délẹ̀ o. Bẹ́ẹ̀ ni, bí bàbá rẹ bá wà láyé,
òun ni ìbá rán ní iṣẹ́ náà kí ó lọ ṣe é fún mi. Eléyìí náà ni yóò sì fi hàn gbogbo ènìyàn irú ọmọ tí ìwọ ó jẹ́. Yálà bí o ò bá ní lè tó ẹrù bàbá rẹ gbé tàbí bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ ni Oyíndayépọ̀ bàbá rẹ kì í ṣe kékeré ọkùnrin. Iṣẹ́ tí mo fẹ́ rán ọ náà nìyí. Mo fẹ́ kí o wá ṣe aṣáájú àwọn ọdẹ mìíràn, kí ẹ wá lọ sí òkè ìrònú tí ń bẹ nínú igbó elégbèje, kí ẹ wá lọ ká èso igi ìrònú fún mi wá. Igi ìrònú ni ó fún ìlú náà lórúkọ. Abàmì igi ni igi ìrònú. Bàbá mi sì ti ń sọ̀rọ̀ rẹ̀ fún mi kí ó tó di pé títán dé bá a, tí èmi wá gun orí oyè. Bí ènìyàn bá gbin igi náà sí orísun omi ní ìlúkílùú, ẹnikẹ́ni tí ó bá mu nínú omi ibẹ̀ yóò di ọlọ́gbọ́n pátápátá. Bẹ́ẹ̀ ni, kí ni gbòǹgbò ìgbéga òde ayé pátápátá? Bó ṣe bí ìrònú ni. Àìronú ní ń mú kí ènìyàn jalè, tí ń mú kí ènìyàn ṣèké, tí ń mú kí ènìyàn ṣátá ọmọnìkejì, tí ń mú kí ènìyàn rẹ́ ọmọnìkejì jẹ. Ìrònú ni ó wà ní ìdí ẹ̀rọ mọ́tò, òun ni gbòǹgbò rélùweè, òun ni ọmọnìyàn fi ń fò lójú ọ̀run. Ìrònú ni pàtàkì ohun ìjà oníṣègùn, òun ni ó wà ní ìdí egbòogi. Paríparí gbogbo rẹ̀, bí ènìyàn bá wà tí ó wí pé kò sí nǹkan tí Olódùmarè lè ṣe, aláìronú ni. Agbára ìrònú pọ̀. Ó ní ìyàtọ̀ tí ó wà láàárín àwa ọmọ ènìyàn àti àwọn ọmọ ẹranko. Nítorí náà, ìrìnkèrindò, ìwọ ọmọ Oyíndayépọ̀, bá mi wá èso igi ìrònú lọ. Báyìí ni ọba sọ. Mo sì fetí sílẹ̀. Mo gbọ́ gbogbo ọ̀rọ̀ náà tán pátápátá. Nígbà tí ó sì parí ọ̀rọ̀ rẹ̀, mo dáhùn, mo ní, kábíyèsí o, kí adé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Mo gbọ́ gbogbo bí ẹ ti wí. Orí ni alákòóso ara, ọba sì ni olórí ìlú, ẹ̀yin ni olórí àwa. Bí ọwọ́ kò sì ti gbọdọ̀ ṣe àfojúdi sí orí, tí ẹsẹ̀ kò gbọdọ̀ wí pé òun kò sí lábẹ́ ààbò rẹ̀, ni n kò tó ẹni tí ń ṣe orí kunkun sí yín. Kábíyèsí, mo fẹ́ kí ẹ mọ̀ láti òní lọ pé kì í ṣe ẹni tí ó bá fẹ́ ìyá ẹni nìkan ni bàbá ẹni. Kì í ṣe ẹni tí ó bá sì jẹ́ ìyàwó bàbá ẹni nìkan ní jẹ́ ìyá ẹni. Bàbá ẹni lè jẹ́ ọ̀kan, ìyá ẹni lè jẹ́ ọ̀kan, bàbá ẹni lè jẹ́ méjì, ìyá ẹni sì lè jẹ́ méjì. Wọ́n lè ju méjì lọ pẹ̀lú. Bẹ́ẹ̀ ni a kò ṣàì rí ẹlòmíràn nínú òde ayé tí bàbá rẹ̀ kò kú, ṣùgbọ́n síbẹ̀ tí ó dúró bí aláìní baba. Nítorí wípé ìbáà ṣe ará ìlà oòrùn, ìbáà ṣe ará ìwọ̀ oòrùn, ẹni tí ó bá fẹ́ràn ẹni ni bàbá ẹni. Kábíyèsí, lóòótọ́ ni bàbá mi kò sí nínú ayé mọ́. Kí ọba kí ó pẹ́, mo mọ̀ pé ẹ tó baba fún mi. Nípa ti ibi tí ẹ ní kí n lọ, n ó lọ. Ìgbà tí mo bá wí pé n kò lọ, ta ni kí n wí pé ó bí mi? Mo fẹ́ kí tajá tẹran jákèjádò ilẹ̀ yìí lónìí mú un kúrò lọ́kàn wọn bí wọ́n bá ní èrò wípé nítorí Oyíndayépọ̀ kú, iná ilé wa kú, àti nítorí Oyíndayépọ̀ ṣe aláìsí, òṣùpá ilé wa wọ òkùnkùn. Irọ́ mà ni o, kábíyèsí, irọ́ mà ni o. Bí Oyíndayépọ̀ bá kú, Oyíndayépọ̀ má ṣì ń bẹ o. Bàtà tí bàbá mi fi sílẹ̀, mo ti pinnu àti fi ẹsẹ̀ mi sí i. Ọ̀nà tí ó ti ń tọ̀ rí, mo ti pinnu àti máa tọ̀ ọ́. Bẹ́ẹ̀ ni mo sì ti ṣu òṣùká bámbà sílẹ̀ tí n ó fi gbé ẹrù bàbá mi. Ó mà ṣe o, Oyíndayépọ̀ ṣe bẹ́ẹ̀, ó lọ. Bàbá mi ṣe gudugudu méje fún mi. Ó ṣe gudugudu méje fún mi. Ó ṣe gudugudu méje fún mi. Oyíndayépọ̀ bàbá mi, bàbá mi, bàbá mi. Kábíyèsí, mo fẹ́ kí ẹ ṣe kinní kan fún mi. Mo fẹ́ kí ẹ yan ẹnìkan pàtàkì lé mi, kí á yí gbogbo agbègbè lọ, kí á kéde ìrìn àjò sí òkè ìrònú tí ń bẹ nínú igbó elégbèje. Ó yẹ kí á sì tètè lọ pẹ̀lú, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọdẹ ni wọ́n ti bá àkàrà oògùn lọ. Lẹ́yìn eléyìí pẹ̀lú, mo fẹ́ kí ẹ yan àwọn ènìyàn ṣàǹkóṣàǹkó, kí ẹ rán wọn lọ sí ọ̀dọ̀ àwọn ọba alágbára ní ilẹ̀ ibòmíràn gbogbo, kí ẹ wí fún wọn nípa ọ̀ràn ìrìn àjò náà, kí wọ́n bá rán àwọn ọdẹ gbogbo jáde. Bí ẹ bá ti ṣe wọ̀nyí, inú mi ó dùn gidigidi, nítorí àwọn ọdẹ tí wọ́n ti fi orí pamọ́ yóò gbé orí sókè. Àwọn tí wọ́n ti fi orí múlẹ̀ ní ìkọ̀kọ̀ ni a ó hù jáde. Ìgbà tí a bá ti ṣe ìwọ̀nyí tán, èyí tí ó kù kò ní ju kí á dá ọjọ́ lílọ lọ.
kẹ́ ẹ gbó kẹ́ ẹ tọ́ o. Báyìí ni mo sọ fún ọba. Inú rẹ̀ náà sì dùn sí mi. Ó wò mí, ó bú sí ẹ̀rín. Ó ní, a kàn sọ pé Oyíndayépọ̀ lágbára ni. Eléyìí máa ṣe ju Oyíndayépọ̀ lọ. Lẹ́yìn èyí, ọba ní kí wọ́n fún mi ní oúnjẹ, wọ́n sì fún mi. Lẹ́yìn náà, ó ní kí wọ́n mú ọtí jáde. Wọ́n kó ìgò méjì jáde. Ọba pàápàá ni ó sì ń bu ọtí náà. Kí n má fa ọ̀rọ̀ gùn lọ títí ṣá, a parí ìgò méjì yìí kí n tó kúrò ní ààfin. Ojú mi ń pọ́n ṣẹ́ẹ̀. Èmi náà ń ta fìlà hàǹhà, mò ń ta rángó lọ. Jíjáde tí mo jáde ṣe ni mo rí onílù tí ó ń ré kọjá lọ. Mo bá ní kí ó máa lu ìlù tẹ̀lé mi. Ó ń lu ìlù, èmi náà sì ń jó lọ. Àwọn ọ̀rẹ́ àti ojúlùmọ̀ mi pẹ̀lú àwọn ìbátan mi gbogbo tí wọ́n gbúròó mi ni wọ́n tú jáde, tí wọ́n dàpọ̀ mọ́ wa tí a jọ ń jó lọ. Ìgbà tí mo sì fi máa dé ilé, àwọn ènìyàn pọ̀ lọ bẹ́ẹ́rẹ́. Mo náwó púpọ̀ lọ́jọ́ yìí. Ọjọ́ ìdárayá ni. Nígbà tí ó di ọjọ́ keje ni ọba ránṣẹ́ wá tí ó ní òun ti rí ẹni tí òun ò fi lé mi lọ sí ìgbèríko àti pé kí n jẹ́ kí òun mọ ìgbà tí yóò dẹ̀ mí lọ́rùn àti lọ. Mo dá ọjọ́ méje fún ọba. Nígbà tí ọjọ́ pé, èmi àti ìránṣẹ́ ọba múra, a yí agbègbè lọ. Bí a ti ń ti ìlú dé ìlú, ti ìletò dé ìletò ni wọ́n ń gbà wá tọwọ́ tẹsẹ̀. Tó bẹ́ẹ̀ tí a kò fi ẹnu kan oúnjẹ tí a mú ti ilé lọ títí tí a fi dé. Ìrìn àjò wa náà sì ní èrè gidigidi. Àkókò yìí ni a rí abàmì ẹ̀dá kan báyìí mú bọ̀. Orúkọ ẹni tí ń jẹ́ Ìbẹ̀m̀bẹ̀ Olókùnrùn, tí ilé rẹ̀ ń bẹ ní ìpàlàpálá òkúta. Èmi nìkan ni ó lọ sí ibi tí mo ti rí i. Nígbà tí a dé ìlú kan tí wọ́n wí fún mi pé etí ibẹ̀ ni ọkùnrin náà ń gbé, mo wá a lọ. Èmi náà sì múra gidigidi kí n tó lọ. Wọ́n fi ọ̀nà inú igbó tí ó ń gbé hàn mí. Ó jẹ́ ojú ọ̀nà oko. Nígbà tí mo sì rìn tó bí wákàtí méjì, ẹni tí ó ń ṣe amọ̀nà mi fi ọ̀nà kékeré kan hàn mí tí ó yà ní apá òsì báyìí. Ó dàbí ọ̀nà àwọn ọdẹ. Ó bá inú igbó lọ. Lẹ́yìn náà ni eléyìí ní padà lẹ́yìn mi, tí ó fi èmi nìkan sílẹ̀ kí n máa fi orí rún igbó lọ. Ó kìlọ̀ fún mi kí ó tó lọ pé kí n ṣọ́ra lára abàmì ẹ̀dá náà nítorí kí ó má bàa pa mí jẹ, nítorí Ìbẹ̀m̀bẹ̀ Olókùnrùn ni ó lè jẹun ju gbogbo ẹ̀dá tí ó ń bẹ ní orílẹ̀ ayé. Òun ni ó sì lè mu omi ju gbogbo wọn lọ. Bí ó ti wù kí ó jẹun tó, kò ní yó. Bí ó sì mu omi odò gbẹ, kò ní ní ìtẹ́lọ́rùn. Abàmì ẹ̀dá pátápátá gbáà ni. Báyìí ni ìtàn rẹ̀ lọ. Kí ó tó kúrò ní òde ọ̀run wá sí ayé, ó ti lọ wọ ẹ̀wù àìkú ní òde ọ̀run láìsí àṣẹ Olódùmarè níbẹ̀. Ó jí ìwọ̀ ni. Nígbà tí ẹ̀dá tí ó wà ní ìkáwọ́ ẹ̀wù àìkú kò sí ní ilé, orúkọ ẹni tí ń jẹ́ Ògódògó. Bẹ́ẹ̀ ni ó wá sí ilé ayé. Bí ó sì tilẹ̀ jẹ́ pé ènìyàn ni ó bí i, síbẹ̀ kò lè kú mọ́. Ṣùgbọ́n ìgbà tí ó tún dé ilé ayé, ìwà rẹ̀ kò fi sílẹ̀. Ní ìṣáájú pátápátá, nígbà tí Olódùmarè ṣẹ̀ṣẹ̀ dá àwọn ọmọ ènìyàn sí òde ayé tí ẹ̀ṣẹ̀ kò tíì sí, àwọn ará òde ọ̀run a máa wá bá ará ayé ṣeré, wọn a jọ máa ṣe àríyá pọ̀ ni. Ìgbà tí ó di ọjọ́ kan tí Ìbẹ̀m̀bẹ̀ Olókùnrùn ṣe ìpàdé ńlá kan tí ó pe ará ayé àti ará ọ̀run wá jẹun. Nítorí ẹran tí ó rí kò tó, ó pa àrẹ̀mọkùnrin rẹ̀, ó dín in ní ata. Nítorí ọtí kò sì tó, ó pa àrẹ̀mọbìnrin rẹ̀, ó rọ ẹ̀jẹ̀ rẹ̀ sínú ìgò. Ṣùgbọ́n nígbà tí àwọn ará òde ọ̀run dé, wọ́n mọ ohun tí ó ti ṣe. Wọ́n bá ṣẹ́ èpè fún un pé títí ọjọ́ ìrònúpìwàdà rẹ̀, bí ó ti wù kí ó jẹun tó, kò ní yó mọ́. Bí ó sì mu omi odò gbẹ, kò ní ní ìtẹ́lọ́rùn. Ìdí rẹ̀ sì nìyí tí ó fi di abàmì ẹ̀dá bẹ́ẹ̀ kalẹ̀ láti ọjọ́ náà wá. Nígbà tí mo bá a, ìbàǹtẹ́ nìkan ni ó sán mọ́ ìbàdí. Òkú àgbọ̀nrín méjì ni mo sì bá níwájú rẹ̀ tí ó ń jẹ wọ́n. Ìgbà tí mo dé etí ọ̀dọ̀ rẹ̀, mo pe ògèdè sí i kí inú rẹ̀ bá lè rọ̀ sí mi. Lẹ́yìn náà mo ní, Ìbẹ̀m̀bẹ̀ Olókùnrùn, ó kú iṣẹ́ o. Kò tilẹ̀ wo apá ọ̀dọ̀ mi. Oúnjẹ ti wọ̀ ọ́ lára. Ṣe ni ó tẹ orí mọ́ oúnjẹ kókó. Èmi náà sì mú sùúrù díẹ̀ sí i. Ìgbà tí mo rí i pé ó jẹ odidi kan tán, mo pè é ní ẹ̀ẹ̀kejì, Ìbẹ̀m̀bẹ̀ Olókùnrùn, ó kú iṣẹ́ o. Òun náà wá wo apá ọ̀dọ̀ mi. Ó fi imú dá mi lóhùn. Ó ní, óó.
Ó tún bẹ̀rẹ̀ sí í jẹ àgbọ̀nrín kejì lọ. Ìgbà tí ó parí àgbọ̀nrín kejì wàyí ni ó tó wá wò mí dáadáa tí ó dáhùn tí ó wí pé kí lò ń wá? Èmi náà sì fèsì, mo ní ìwọ ni mò ń wá, ìwọ ni mo tọ̀ wá gan-an. Ọba ìlú mi ló sì ní kí n pè ọ́ wá nítorí kí a bá jọ lọ sí ìrìnàjò kan. Ní ìrìnàjò yìí, a ó dé ìlú kan ní ibi tí àwọn ẹranko ń gbé tí ó jẹ́ ìlú wọn gan-an. Ibi tí ìwọ ó ti máa rí tó 50 àgbọ̀nrín fún oúnjẹ àárọ̀, 60 ìmọ̀dò fún oúnjẹ ọ̀sán àti 500 kọ̀lọ̀kọ̀lọ̀ fún oúnjẹ alẹ́. Èyí ni ọ̀kan. Ọ̀nà kejì, a ó lọ sí òkè ìrònú tí ń bẹ nínú igbó elégbèje. Kò sì sí àní-àní pé bí a bá ti lè ká ọ̀kan nínú èso igi ìrònú jẹ, ọ̀nà àti wọ̀ ọ́ nínú àìsàn jẹunjẹun yìí kò ní ṣàìyé ni. Ohun tí mo bá wá nìyí, ìbẹ̀m̀bẹ̀ olókùnrùn, ọkùnrin, òkú jíjẹ, òkú mímu. N kò wí jù báyìí lọ. Wéré tí ẹ̀dá yìí ti gbúròó oúnjẹ, dídìde ló dìde tí ó tẹ̀lé mi tí à ń kó rẹ́rẹ̀ẹ́ lọ. Bẹ́ẹ̀ náà ló sì ń bá wa kiri títí a fi padà dé ìlú wa. Ìgbà tí mo fi máa dé ilé, ìyá mi tún ti kú. Báyìí ni àlejò mi sọ ìtàn ara rẹ̀. Ìgbà tí ó sì fi máa sọ dé ibi tí a dé yìí, ilẹ̀ ń ṣú. Mo bá a dámọ̀ràn pé kí a fi ìyókù sílẹ̀ di ọjọ́ kejì kí a tó tún máa bá ọ̀rọ̀ wa lọ. Tọ́, ẹ̀yin èèyàn wa, a lérò wípé ẹ̀ ń gbádùn ìwé tí à ń kà. Ìhà yín òun ni a ó ti mẹ́nu dúró ní àkókò yìí. Ìwé ìrìnkèrindò nínú igbó elégbèje òun ni à ń kà. A ti parí apá kìíní, ibi tí ìrìnkèrindò tó ti wọlé dé, tó ti ń sọ bí bàbá rẹ̀ ṣe rán jáde, tí bàbá rẹ̀ ṣaláìsí kó tó di pé ó dé, tí ó ṣe òkú bàbá rẹ̀. Lẹ́yìn tó ṣòkú bàbá rẹ̀, kábíyèsí pè é, kábíyèsí lù ú, wọ́n pè é, wọ́n fẹ́ rán níṣẹ́. Ó dẹ̀ sọ ohun tí òun fẹ́ fún kábíyèsí. Lẹ́yìn rẹ̀, wọ́n lọ sí àwọn ìlú ìgbèríko láti fi tó àwọn èèyàn létí àti láti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọdẹ náà kí wọ́n mọ̀ nípa rẹ̀, kán lè jọ kọ́wọ̀ọ́rìn lọ, kó má jẹ́ àwọn aráàlú yẹn nìkan ló máa lọ. Ní ọ̀kan lára àwọn ìlú tí wọ́n ti lọ, òun ni wọ́n ti pàdé ìbẹ̀m̀bẹ̀ olókùnrùn, ẹni tí wọ́n ti fi gégùn láti ayé dáadáa àti àtètèkọ́ṣe ni wọ́n ti fi gégùn wípé bó jẹ kò ní yó, bó mu kò ní tẹ́ lọ́rùn, torí wípé ó ti fi àrẹ̀mọkùnrin rẹ̀, òun ni ó pa tó fi ṣe ẹran nígbà tí ó ń ṣe àsè ní ọjọ́ kan tó pe ará ayé àtọ̀run sí. Ọtí òtó náà, ó pa àrẹ̀mọ obìnrin rẹ̀, ó rọ ẹ̀jẹ̀ rẹ̀, ó rọ́ sínú ìgò, òun ni wọ́n fi gégùn. Ègún yìí ni ó wá ń ṣẹ lórí rẹ̀ títí tí ìrìnkèrindò tó fi lọ bá ní ibi tí ó ti bá. Ìgbà tí ìrìnkèrindò ti ṣàlàyé ohun tí ó gbé wá fún, inú rẹ̀ dùn. Lọ́gán ni ó dìde tí ó sì tẹ̀lé lọ sí ìlú wọn. Ìgbà tí ìrìnkèrindò yóò fi bá ìtàn rẹ̀ débí, ilẹ̀ ti ṣú, wọ́n sì wọlé lọ. Ibí báyìí ni a ó ti dáni dúró fún àsìkò yìí. Nígbà mìíràn, a tún máa bẹ̀rẹ̀ ní ìbẹ̀rẹ̀ ìrìnàjò sí òkè ìrònú tí ń bẹ nínú igbó elégbèje. Òun ni a ti bẹ̀rẹ̀ sí ní kà ní sáà tí ó ń bọ̀. Tolúlọpẹ́ Ayọ̀délé Oyèdòkun náà ni orúkọ mi, kò tíì yí padà. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ bá ti máa tẹ̀lé wa, ẹ gbìyànjú ẹ tẹ̀lé wa, ẹ sì bá wa pín fọ́nrán yìí káàkiri. Tí ẹ bá ṣe àkíyèsí ohunkóhun, ẹ kàn sí wa. Tí ó bá ní ohunkóhun tí ẹ fẹ́ bá wa sọ, ẹ kàn sí wa. Tí ẹ bá sì fẹ́ ṣe onígbọ̀wọ́ wa náà pẹ̀lú, ẹ kàn sí wa. Ẹ ṣeun, a dúpẹ́ gbogbo ìgbà. Ẹ má jẹ́ kó sú yín o, ẹ má jẹ́ kó rẹ̀ yín nípa gbígbé àṣà, ìṣe àti èdè wa lárugẹ. Ẹ ṣeun, a dúpẹ́. Ó dìgbà kan náà.